tó ti wí tán ọ wà pẹ́ ìdàbáyìí àìwẹ̀yìn o àìwọ ẹ̀yìn o ọ gbúdọ̀ wẹ̀yìn ẹ bọ́ ti fi. ẹ bọ́ ti gbà ó ti tó di ọ̀hún kúrẹ́kúrẹ́ àti pẹ́lú ẹ̀ bọ́. Kudus. Naam. Kudus. Naam. Afa Kudus. Naam. Kefa antum? Bilhairi. Wallahi Kudus. Kudus wọlé bọ́lá. Ó sì àgbà wọn náà lò fẹ́ bọ́lá. Láti kékeré wọ́n fẹ́ fi kékeré bẹ́ bọ́lá. Ọlọ́run o. Ǹdẹ́ àbọ̀ sí ni ǹdẹ́ àbọ̀ yanu. Rírì ọ̀dà. Gbélé lọ́wọ́. Gbélé lọ́wọ́. Kọ́rí sílẹ̀. Kọ́rí sílẹ̀. Rírì ọ̀dà.